sọ. It's a joyful day, a joyful today, oh. It's a birthday, Ọládìméjì, ọmọ Kẹ́hìndé gbẹ̀gbọ́. Today it's a birthday. Ó dá ká má kàyọ̀ ọjọ́ orí wa, ìrántí bá ti súnmọ́ pa àgbà káyìn aláàgbà ìdálóra ayọ̀ ọmọ Kẹ́hìndé jìrẹ́ tó mú ọwọ́ àtúwọ̀ ọjà gbangba. Ìwà láyé lágbára ẹ̀dá òde ká ṣáàmà dúpẹ́ pé yàrá òkúṣe ọlọ́run ọba. Ilé ọlọ́jọ́ ìbí òní, ọjọ́ ayọ̀ rẹ̀ lẹ́nu jẹ́. Ọmọ Kẹ́hìndé jìrẹ́, mo bá ọyọ̀ kó rọ́dún tuntun. Amúdáwà ṣògora, ọ̀rọ̀ rẹ̀ tọ́pẹ́ ó tún jọpẹ́ lọ. Kó bá olórí àìsàn rárá, ìdẹ̀ṣe lọ́gbà ẹ̀wọ̀n ló ti bá ọ. Àlọ́jọ́ ayọ̀ rẹ̀ lè ní jẹ́sẹ̀. Àyájọ́ tàbí ọ̀nà ni, àyájọ́ tàbí olú ọmọ lè ní jẹ́. Today it's a joyful day, happy day, it's a joyful day. It's a birthday, Ọládìméjì, ọmọ Kẹ́hìndé gbẹ̀gbọ́. Today it's a birthday. Ìjọ Ọládìméjì èjìrẹ́ ara ìṣòkùn lórí lójú orogún. Ọmọ Kẹ́hìndé ọba mọ́ wọlé aláfisà lónìí ó wá sálàfisà lónìí gbà aṣọ. Ọmọ Kẹ́hìndé mo bá ròde, àlọ́ lọ́jọ́ ibi òní mo bá ròde òkú dáadáa. Ọmọ Kẹ́hìndé mo bá ròde, ìrẹ́ ni mo bá ròde, ìlàdí ọba ọmọ ìrẹ́ ni mo bá ròde. Ara ìsókàrọ̀ mo ṣe ìrẹ́ ni mo bá ròde, ìjọ̀gbìn ni lójú orogún. Ìrẹ́ ni mo bá ròde, jí ìwọ̀rọ̀ lójú yàrá. Ìrẹ́ ni mo bá ròde, bóyá ọkùnrin bá òde lé. Ìrẹ́ ni mo bá ròde, mi kí padà lẹ́yìn rẹ̀. Ìrẹ́ ni mo bá ròde, dé lórí lẹ́kùn. Ìrẹ́ ni mo bá ròde, ọkùnrin dẹ̀dẹ̀ tẹ́rùtẹ́rù. Ìrẹ́ ni mo bá ròde, jìrẹ́ wọlé aláfisà. Ìrẹ́ ni mo bá ròde, bọ́sà aláfisà tó nígbà. Ìrẹ́ ni mo bá ròde, adé tẹjọ nílẹ̀ gbalẹ̀. Ìrẹ́ ni mo bá ròde, ẹ̀dàgbà rí kìrètèrètè. Ìrẹ́ ni mo bá ròde, ọmọ Kẹ́hìndé mo bá ròde. Ìrẹ́ ni mo bá ròde, ìrẹ́ ni mo bá ròde. Ẹ wálé, ṣebí gbẹ̀yìn ni bàbá tó bí ọlọ́mọ. Ìmọ̀ ṣáà níyà tó bí ọlọ́mọ nílùú Ẹ̀gbá Alábẹ́òkúta. Ẹ̀yin lọmọ Ẹ̀gbá lísàdì àgùnbà kàlà ọmọ erin jogún ọlá. Àrídì ògo lójú ogun. Ọmọ ẹdúdó sì ń lé pa tó wá ló mọ bẹ́ẹ̀ sí rárá. Ẹ̀yin lọ máa jó gbẹrú, máa jó pẹ́kọ̀ lọ ń pè mú kí ọ dáadáa. Ẹ̀rú ní sinmi, ẹ̀kọ́ dẹ̀ni sinmi. Kò sóhun tó ṣe ní Mẹ́kà tẹ́kí ṣe nínú Ẹ̀gbá. Wọ́n mú sẹ́hùnsẹ́hùn, ẹ̀yin mò mi odò kúrú. Wọ́n ń ká làfà, ẹ̀yin gbókè Olúmọ o. Nígbà ọdún kan má ti dájú pọ́n lónìí wà níbà wọn fọdún lè ṣàṣemọ́ wa tó wọ́n ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Yé lọ́túnrẹ́ ló sá máa bá ọpẹ́ lónìí o. Tọ́rọ jáyọ̀ rẹ̀ lè fi jẹ́ abá ọ̀kálẹ̀ lọ́lọ́ olólùmọ̀ wà níbà wọn fọdún lè ṣàṣemọ́ ni. Ọmọ Kẹ́hìndé Ọládìméjì máa gbọ́. It's a birthday. Yemi Day on the mix.